se ngba mi ya gbe yan rin ajo yan ni raye pe yan fe ma se awon kan bi oro ojo mo esin ise le gbe travel lo o ko jina si sugbon gba taye be si ni wa fun mi lara 2016 ti mo be si fe ma wu youtube ma wu youtube yen dada ni mo fi jam yen gba na ti mo wa wu awon program yen fun ara mi owo mi data mi mo nlo ti mo fi ma wo program lori youtube ko sin gba yen a focus lori facebook be bi alara youtube ni ka pa ju awon to wa abroad youtube no ma wo ju ibe le mi ti pade yusuf la koko ti mo fi di eni to ma nko quotation bible koda mo nko quotation jo ko de ku die ki lo la moto mo nko kilo fa ti mo nko tori mo ni eh kino npe mo laki kan ju ati konkan mo ni aki kan ju ikonkan mi se nikan to je pe ari imo awa foju pare iru eni temi je ni ti mo fi bere ngba na kilo wa mu mi ti mi o wo yusuf mo oun ni wipe gbogbo gba ye mi o mo ustaz jamiu adekun arara ma ma soro I ma tun tun so tori pe kini o to lo to ma je o iro ni rosi ma je iro de ni e le fi bo to mo re o to ni o ma bo iro mo le mo ma soro yi ke le ba mo emi iro eni temi je mi nitori pe mo ko eko kan lara e ki wa ri iwe ri ibu to n ku ki wa dake olohun o bi mi alaihi wa muhammad sallallahu alaihi wasallam كل الحق ولو كان مرا لان ابو امام صلى الله عليه وسلم صلى ابي اودودو كون ابي اودودو يبا ما افكت يي بي سي ما سو اودودو يي او ما افكت مي تورا مي مو بي وا ما بادا ما في بومي وي بي ا اني تو كو اني كان ري او لوپولو كو كو اي مي فون ارا مي ني مو ديزاين بي مو نيد كيني مي او بي سي مو بي بي كو كو مي ني كان ابي ما بي تي ما بي سيند او ني ني ما بي ري اكان نمبر ابي لوه ebi ma pe tin ba fe send owo le ma pe ma need account number bo npe mo pe npe mo need quotation bible kan mi o pe ri koda ngba to wa di 2017 towards 18 emi o ma npo ati usa jamiu mi o te ti mo usa jamiu rara ngba e mi te ti mo won rara reconciliation to wa sele laarin usa jamiu adegun a ẹyin tẹ bá ń wo youtube dáadáa ẹ ti mọ tí mo ń sọ yìí tẹ bá ń wo youtube lọ tẹ bá ń wo kan lọ́sìn tó bá jẹ́ pé youtube yìí bá wà ní autonext tí fídíò tẹ ń wò lọ tó bá fi lè tán á gbé mi wà lórúkọ èyí tẹ ń wò yẹn lọ tí orúkọ yẹn bá fi lè wà nínú fídíò míì tó súnmọ ó máa pop out òun ni tí youtube ṣe fẹ́ mi ngbà náà. To be pop out reconciliation between Jamiu Adegunwa, Ustaz Jamiu Adegunwa, and Yusuf Adepoju. Lo fi gbo ngba na. Reconciliation yen le mi wa wo. Injo ti mo wo reconciliation yen. Mo wa fe wo reconciliation yen ton bayi gbara bayi. Lo pop up video Ustaz Jamiu Adegunwa. Reconciliation yen ni mo wo. Because tem ba ti ri nkan, mi o kan ki fe judge. By the beginning, I always took my time and watched it. The bar will last okay, daily. Master, 1 month, first of all. In just one video, reconciliation between Jamiu, Ustaz Jamiu Adegunwa, and Yusuf Uyi, while lying or join any more best in develop with Fefun Brad, Ustaz Jamiu Adegunwa. Let's see what video we are, be lying in our name. Because ijo e ti mo wo video yen ise lo nda bi pe won se live lowo eh gbadun mi ise lo nda bi pe won se live lowo mo wa fa abale mo wo video yen ton o wa ku die to ma ton bi abi 2 minutes to ma fi ton mo ri pe youtube ti pop up video ustaz jamiu adegun a billahi alazim the first video to ma pop up njo na irole ayede lo pe wa o e gbadun mi
YouTube man say the event man wo YouTube da da. Ti YouTube where dey wa ni auto next. Mo wo ton bayi the next video to man gbe wa nitori boruko Ustaz Jamiu Adegun ati Wanu eti mo wo lowo. O wa pop up to eyi to je video odidi to je ti Ustaz Jamiu Adegun anikan o dey pop out irole ayede. O ni akoko to je wa du ninu video Ustaz Jamiu Adegun ati ma wo akoko niyan lati join mo ti gba fun Ustaz Jamiu Adegun a mo ni no strong we ni ele o tun fe nipon ju eni ti mo wo tele lo e bo strong we ni ele o tun fe ni agbara ju eni ele lo lati gba eni mo ti be si ni wo Ustaz Jamiu Adegun a lati gba ele mi ti di eni ti wo Ustaz Jamiu Adegun a mo abẹ si ni wo won ti mo si wo won gba na ti program Yusuf no ba tu dide ma tu wo ti e na ni YouTube gba yen lo ma se live da gon dada nigba ti Abdulhakim si wa nbe iyen ba wa ti ba se wo Ustaz Jamiu Adegun a ma ma wo won na e wa ni believe gbogbo gba yen mi o kin tete ri live Ustaz Jamiu Adegun a go wo awon old videos won ni mo ko ma wo lai de pe won ri lai mo won gba yen mi o pe won ri mi o si kan ojo akoko ti ma pe Ustaz Jamiu Adegun a ohun ni igba ti mo wo video kan video yen awon ati pastor kan lo se dialogue bi panel bayi na ti se ni mo ti ri number won awon igba ti mo ma koko wo mi o focus ori number won bo n pe mo ma koko ri number won ori video e mo ti ri mo bi pe won nigba e awon kan tele ran ti gba yen ma ni mo wa pe won lati gba yen la be si ni soro injo akoko ti mti omi ma jade loju mi lori Ustaz Jamiu Adegun a ohun ni jo ti won lo sodo Imran Eleha ohun lero pe ohun humiliate won jo yen lai mo npa re lo humiliate lai mo pe are lo se leni nsin Imran leni nsin o di eni to ye pere are to hun na lo njoko ti Said to mo npo mo eni to pa yan ri ojo oro ti to lori yin mo abe si ni wo Yusuf mama wo Ustaz Jamiu mama wo Yusuf mama wo Ustaz Jamiu sede mo pe ni to ba ni laaka yi timi so eni ti laaka ye ji mi o timi so eni tori erin o seri oto ni kiyan le soro bo ba se ri boro yen ba se kalara mama soro e ma tun ma tun so 75% abi 80% afa nile yoruba lo korira Ustaz Jamiu Adegun agba 75% to 80% lo korira Ustaz Jamiu Adegun agba 75% to 80% lo feran Yusuf ngba na nitori pe kini won ri Ustaz Jamiu Adegun a e bo won ri Ustaz Jamiu Adegun a leni to je pe o ntako awon to si je pe atunse Islam se ni daru lo je logun lo kalara iru eyan le mi na deje lona o fi ni ki feran won ko se ni to ma feran Ustaz Jamiu Adegun a afi eni to ba je ni olohun leni ko si to mu awon agba fa mi o to ro ba de ja so fun ra wa ko si to mu awon agba fa mi to fi feran Ustaz Jamiu Adegun leni nitori Ustaz Jamiu Adegun a pada realize eni ti mo duro maraka si je igba fun olohun lara mo duro maraka leni lo mu awon afa mi to fi je ni to n ba Ustaz Jamiu Adegun a se lara nta ma n so niyen
تمام تهليا تماري بني انتو صوي ام انتو صوي دو بقو باتو سان جابي عدقو امان صوي ام انتو صوي ام انتو صوي تراسي لون كاوالا را وان فكسي يباجي تابي من باسي لون كاوالا را اي دي لون مو فيديو يروليا يدي لوري يوتيوب وان كالو بوشي ما لون كاوالا فالي موني won pe afa kana ni leela ni lu benin republic usai jamiu adegun agu o nigeria lo benin nigba te yan pe won nigba eniye iru ewo iru isufu se ru e isufu ki se ru e ohun se ti e ni se pe bible and quran lohun duro ti o de si live nbe o si live nbe sugbon talon se tori olohun talon se tori apo iyen la ma sakesi talon se tori olohun talon se tori apo otoleni ton se lillahi wa rasuluhu otoleni ton se bi ajli ta'am ojuro mo to yonu ojuro men to yonu iwo kan fun re jade iwo anybody jade koni o pe usad jamiu adegun ani wa siri ko wa fi oro bible ko fi wa enlighten awon to je muslimi ladugo e npo pe won ri o wa jade ni 1 million ko so jade so jade ri iwo to ba mu be npo wa nu won npe boya o ti pe usad jamiu adegun ani kan wa se wa si ladugo e abi masjid e abi ni ilu e o wa charge pe fun wa ni 1 million mo ko fe nikan ko jade ko so iwo to ba mo pe yusuf wa se wa si ni ilu e ri to charge less than 500,000 iwo na ma se abosi jade o so kamẹ tó ń ṣe torí ọlọ́run àtẹni tó ń ṣe láti lè fi kó nǹkan jọ láyé kò sí láìpẹ́ kàn jẹ́ pé àwọn tó bá ti ń tẹ̀lé èèyàn lé nísìn púpọ̀ nú wa àlòlákàìmá a bá ti rí pé bí abìkan ń dán yòyòyòyò a lérò pé bóyá ẹ̀tọ́ náà ti gbà fún tán ni a kì í rí kùdìẹ̀kudiẹ tẹ́nì yẹn bá ń ṣe láti lè pè sàkíyèsí nígbà tí usa jamiu adegun máa ń pariwo ń gbà yẹn wípé ìsìlámù ẹ má jó bàjẹ́ kínní yìí ẹ má jó bàjẹ́ ẹ já pariwo kínní yìí ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí tá máa lọ bá àwọn àfa ńlé à ń rí láláṣejù à ń ṣe à ń rí lónígbùlúwù ń gbà náà ni ìtìjú wípé usa jamiu adegun à ń bá bàbá mudur markas ṣe wọn mú bàbá mudur markas ní bàbá àwọn lẹni ló mú àfa mi fi gbà fún wọn tọrọ lè máa sọ fún yín ló mú àbá mi fi gbà fún wa àbòsí ló pọ jù ní gbogbo wa a sọ tọrọ fúnra wa gbogbo yín pápátá yusuf yẹn lẹ pọnlẹ pọnlẹ tẹlẹ ṣèbíyèsí ló tẹjú gbogbo yín mọlẹ nígbà tó tẹjú yín mọlẹ ńsìn kọlẹ ṣe rí pé àzáláṣẹjù ni bọbọ yìí ẹẹmọ tẹlẹ ẹẹmọ àtọni sufi àtọni tọríkọ àtọlálùsínà kankan náà gbogbo yín yusuf náà lè rí lẹni dáwà gidi tẹlẹ nígbà tá ẹ sọọdi wọn ẹ dẹ rí pé bóyá nìyẹn tako yìí sáà jamiu adegun ọdẹ ní kẹnibọdì má ṣe jálàbí kò sẹni tó lè pa jálàbí rẹ nù islam lẹni bú èèyàn ló wà lóun fẹ pa rẹ kò pọsibù wọn ti ṣàlàyé yẹn láì mọye gbà jálàbí kò ṣe yọnu ẹsìn islam àfi tá a bá fẹ́ káwọn ọmọ wa di kìrìsìtẹ́nì tán ló kù torí dandan ni kí nǹkan máa kàn wá nú ẹ̀sìn dandan ni kí nǹkan máa kàn wá lórí ẹ̀sìn táwa yìí ìyẹn ni àdánwò ọlọ́run tọ́lọ́run sọ fún anu suratul ankabut oníṣẹ́ èèyàn ẹ lérò ń pa fi yín lẹ̀ ẹ kàn sọ pé ẹ ti yẹ ti jẹ́ àmàánú amánàbíláyì bẹ́ẹ̀ ẹ ti gbàgbé mi ọlọ́run bẹ́ẹ̀ a wà ní dẹ́yìn wò ọlọ́run máa dá wa wò
emi dukia nke eso ati kini atowo tono ba gbadawo ba iya to nta aso lojo yibo to di pe soba aso jona lojiji owo to ye ko fi lo ra ko ri mo musulumi si ni e wa ni ko ma lo baba te ba ti ko ma lo baba yo lo church to ba si lo church to ma da ogun church o di yawo lo te fi mo pe jala bi o se pare nu esin ni e ma lu jibiti ni ustad jami adekun a ma n pariwo e ngba na tawon eyan fi hate e niyen awa ara nikan ngba na to ma pe won pe ustad e wa bayi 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 awon eyan ni won laala awon o ni awon eyan laala lati so fun won ustad jami adekun ade ni isumeni la mo si eni to ba sumo baba e o ni mo egbe egbon mi ni ustad jami adekun wa tori baba ti 52 bayi on gbe 53 won bayi ai sumoya la ki mo se yan emi o ti ri won ayin bi la ayin bayi ri o but ni won ba gba da ti jo se mo mo ru eni to je turo lohun ke mi ni kikeko wallahi alazim ti ba be se fosu meta oro ma fi e to je won mi oro ma fi bo se je yo fi won mi ninu soro si e ati ninu wa si e oro ma fi bo se je yo fi won mi ndo fa to bi ro mi lorun lati detect e ti isubu je ni e.